mọ́ ṣubú fìlà ẹ̀ mọ̀ sí bọ́. lórí àmọ́ ìlú. kí ni ń dùn nù rẹ̀ gẹ́gẹ́ ṣé ẹ ti dé ni. mo dáná. Happy New Year. wo bí Happy New Year bú o yẹn bá tẹ abẹ́ sọdún náà bá bẹ̀rẹ̀ ọdún tuntun ṣé orí fífọ́ lẹ́jọ́ ìfẹ́ gbọ́dún tuntun bẹ̀rẹ̀ ni. bó lọ́kọ́ ni kọ́ ọmọ ìdìbò mi mú ààrẹ wúwo ọkàn lára fẹ́lẹ́fẹ́lẹ́ ni bí gbàgbọ́ làkúlà gbìmọ̀ mi lọ́pọ̀lọ́ ní sìkúlódé. àìjẹun ológbò kan ní òjò tájá. náà mo fi mọ̀ pọ́ kí sínú bíi tẹ́lẹ́dẹ̀. ẹ ti mẹ́rin ìwé ni ẹ mọ̀ kí inú. àdúpẹ́ fọ́lọ̀ lọ́pọ̀ àṣẹ àròdún lájọ́ àṣàláfíà náà lọ à ń bọ̀ bíbélì náà ní ń bọ̀ ó sì jẹ́ délé náà tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ ń tábọ̀ àpàdé mi. inú mi ń dùn látàárọ̀. ẹ̀sọ́ ní ọ̀rọ̀ wáṣẹ̀ ó tó ká dúpẹ́ fọlọ́run. pààlà ọdún tó kọjá báyìí ó ti kọjá ló ti dà fi ẹ̀yìn tẹ́gùn fi sọ. sì pẹ̀lú ògùn ọlọ́run ọdún tuntun tá a wà yìí yóò gbè wá. ire owó yóò wọlé tọ̀ wá wá. ire ọmọ yóò wọlé tọ̀ wá wá. pábánbárì ibẹ̀ ire àlàáfíà yóò wọlé tọ̀ wá. ohun tó ṣe pàtàkì jù láyé àlàáfíà ni. díẹ̀ kan kù díẹ̀ káàtó ni àwọn ọlọ́run sì gbà wá ọlọ́run gbà ṣàkóso lórí rẹ̀. gbogbo ń tá a bá wá dáwọ́ lẹ́nu ọdún yìí yóò yọrí sí rẹ̀. ṣe ìlàlàáfíà rẹ̀. ọlọ́láfíà lọ́wọ́ rọ́ọ̀lù mi gbà èèyàn gidi máa rọ́ọ̀lù yàn bọ́ ti rọ́ọ̀lù mi ò ní. ìbí à ń kí wa ra. máa rú mọ kí èmi ní irú kíkí báwọn irú kíkí òsì wò nù lọ fọ mi lórí pé o fẹ́ kí mi. wọn náà ṣàdúrà bọ́lọ̀ ọdún tuntun láwa yìí ṣàdúrà fún ọdún ìkọ́dún rèé kó gbì ọ́. tèmi àdúrà tèmi ò pọ̀ gbogbo mọ̀pẹ́ ọlọ́run bá wa pẹ́. èyí ní ti dáadáa. gbogbo mọ̀kàn ọlọ́run bá wa kọ́. èyí ní taburú. ọlọ́run má jẹ́ kí àwọn mọ̀lẹ́bí mi kí wọ́n rántí àti wá mú mi kúrò lọ́dọ̀ àwìn. àdúrà rẹ̀ dàrú ni nǹkan tó ta ni kó mọ̀ sọ gbádùn ṣé ìrẹ́ dàrú ni ṣé àdúrà lọ nínú àbẹ́pẹ́ ta ni kó mọ̀ àmú ọ̀nbi tí ọmọ fìtínà tó ń fún mi ni. ṣé wọ́n ti wọ́n pé ọdún yìí o wọ́n wà mí wọ́n wà gbogbo ọ̀nà tó fi padà sí àwọn òbí ṣé fìtínà tó ń fún mi yóò tó ní. ẹ mọ̀tàn bá wọn ọ̀dọ̀ yín ní kù sí. ọmọ tẹ́lẹ̀ ọ̀dọ̀ ta ni pẹ̀lú gbogbo fìtínà tó ń ṣe mí kọ́ lọ́mọdé ọ̀pá mi kankan tó kú wọ́n tọ́ ta ni ọ̀dọ̀. mo lọ lọ mo fẹ́ lọ jáwé. tọ́ọ̀nì èmi ní kí bọ́ọ̀ mú fìlà rẹ̀. ẹ máa mú lọlé. àlọ́mọ yìí ti kó sí mi la èmi kò mọ́dún tó tún mi dé ọ̀dọ̀ ìmọ̀ rẹ̀ pé yóò wọlé sùn bólúwa lóun tilẹ̀kùn mọ́ gbangba ti sùn fún máàlì. wá bẹ̀rẹ̀ máa mú fìlà rẹ̀ bá ti ń bọ̀ èmi ní ń bọ̀ mú fìlà mi sì ní o má sọ fìlà mi nù òkú òmòye tán ra gọ̀.